Ẹ káàbọ̀ sí ààfin ọ̀rọ̀gbọ́n. Abala òwe Yorùbá la wà. Òwe wa tòní: ẹkùn ń dára, olóńgìní ní kí ló ṣe, ẹni kó wá dá tiẹ̀ kárí ná. A máa ń pa òwe yìí nígbà tí ẹnìkan bá ń tẹnu àbùkù sí nǹkan tí ẹnìkejì rẹ̀ ń ṣe, tàbí tó ń bo ẹnu àtẹ́lu nǹkan tí ènìyàn ń ṣe, tó sì jẹ́ wípé òun kò ní ṣe irú rẹ̀. Ní wọ́n máa wá ń sọ fún irú ẹni bẹ́ẹ̀ wípé ẹkùn ń dára, olóńgìní rẹ ní kí ló ṣe, ó yá wá dá tirẹ̀ kárí ná. Ẹkùn ń dára, olóńgìní ní kí ló ṣe, ẹni kó wá dá tirẹ̀ kárí ná. Ìlú Ọ̀rọ̀gbọ́n lẹ wà, ẹ ti ń gbọ́ òwe Yorùbá.